èmi làṣàbí òkín ọmọ alápá ọmọ ajagungbádé onídùgbẹ ọmọ lákàdé ọwọ́sọ wáyé nísàlẹ̀ àpá ọmọ sàngbé onídùgbẹ ọmọ ẹ̀wù kan ṣe bóòlè wọ̀n mí ò mójú mi ròde ọ̀kan ṣe sígbó rán mi ẹni bàbá mi ò fẹ́ níran wọn pẹ̀lẹ́ lọ́lá láàrin jẹ́jẹ́ lọ́lá láyan igbó onípẹ̀lẹ́ kì í fọ́ àwo onípẹ̀lẹ́ kì í fàya. Hello everyone, it's me again, your girl Ifeoluwa Oyewumi, aka the Yoruba teacher. Welcome to another episode on Yoruba culture. Today I will be bringing to you the Oriki of Ogbomosho. Ogbomosho is a town in Oyo State, Nigeria. They are a Yoruba-speaking people and part of the great Oyo Empire of the traditional African society. You all might be wondering what Oriki means. The English interpretation of Oriki is eulogy. As the word implies, it is a praise song, recited like a poem. Oriki is not limited to communities. It is also used to praise people, things like trees, animal, gods, and so on. Like at the beginning of this video, I started with my own Oriki. My Oriki name is Ashabi. So Yoruba people are well known for their Orikis. They have a lot of Orikis. But for today, I'll be enlightening you on that recited of Ogbomosho people or town. Adenu ọkàn asimi, adenu ọkàn asimi, ogun òjàjà, kókó Ògbómọ̀ṣọ́, adenu ọkàn asimi, Ògbómọ̀ṣọ́ jẹ́ ká jọ débẹ̀ o, ènìyàn ńlá l'Ógbómọ̀ṣọ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ajílété o, ibi wọ́n gbé ń jẹ kàkán tó mú kan yangan lé. Ògbómọ̀ṣọ́ ìlú ọ̀lẹ́ ògbé akíkanjú ló ń gbé bẹ́ẹ̀. Ṣe bógbórí ẹlẹ́mọ̀ṣọ́ la sọdọ̀ Ògbómọ̀ṣọ́. Ògbómọjúgun ògbó ṣẹ̀gí ògbó èṣù tí ń jiyán. Ọmọ ògbólógbò ibi wọ́n gbé ń jẹ kàkán tó mú kan yangan. Dúdú fọ̀rọ̀ gbogbo ṣàpamọ́ra wọn l'Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí ó délé orò fún Ògún. Ògún ló lọ́jọ́ kan ìpọ́njú orí ẹni ló lọ́jọ́ gbogbo. Ọmọ àpèbímọ́nú ajílété ṣe bí ààyò. Ògbómọ̀ṣọ́ kọlẹ̀ ó kọ̀lẹ̀ ó kọ̀mẹ́lẹ́ ó kọ agbéraga. Ògbómọ̀ṣọ́ ajílété sí ògo rẹ̀ la fẹ́ kọrin, ìwọ ta tẹ̀sàárín ọ̀dàn, ọ̀kan nílùú akíkanjú, Ògbómọ̀ṣọ́ ajílété sí ògo rẹ̀ la fẹ́ kọrin, Ògbómọ̀ṣọ́ ajílété sí ògo rẹ̀ la fẹ́ kọrin. Thank you everyone for watching this video. Do not forget to like this video by giving this video a thumbs up. Also, do not forget to hit the red subscribe icon below and click on the notification bell as well. Thank you. See you.